get your Fanta. Fanta yìí ó ti kún jù. So I need to pour half somewhere. Màá láti bù sí ibi báyìí. Mo buku ni o, mo ṣẹ́kù díẹ̀. Kí ló need blessing? Jẹ́ tún buku sí torí ohun kan tí mo fẹ́ fi sí yẹn ó máa rú sókè. What do you need? You add your honey to it. Look at the quantity of honey I'm adding. I will quantity your oyin tí mo fi sí. You will add your salt. Why doing all these things? I try kẹ́ gbàdúrà. A kò dá sí lásán. Say your intentions. Look at it. Iyọ̀ yìí. Mi fẹ́ fọwọ́ bù mo kàn fi nǹkan bù ni o. So lè fọwọ́ bù títí ẹ o. Sori bí mo sori. Sori kó rú sókè. Ṣé bó ti ní kó rú sókè. Nítorí mo ṣe ń ṣẹ́kù tẹ́lẹ̀. Put your salt. It's okay. You can do it inside a big container if you like. Oh. You add your this thing. You add this. This is the anti-witchcraft powder. Get original one, not the mixed one. You can easily get from us. Anta. You get the powder one. Just put little. Next in the machine. You add this to it. Omadele padasi. This 2025, all business owners have to cash out. So much in this space. You see all these small things. They are natural things you can do. Àwọn nǹkan tó wà natural tó lè ṣe fúnra rẹ̀ ni. This one no be juju. You can see. Gbogbo nǹkan tí mo ń lò, àwọn nǹkan tó ń pé you can get on your own ni. Kò kí ń ṣe juju. Sori. Nítorí ẹlòmíì, àmọ́ tán ti ba yé ẹ̀jẹ̀. You mix it together. Sori. To ma mix it. Say your prayer intention. Somebody like me will say, ah, èmi unique alajo ni koko. Shop mi o, k'Ọlọ́run jẹ́ kí n máa ta o. Ibi tí sugar bá wà báyìí, ibẹ̀ lè ra ti lọ ń bá o. Iyọ̀ sí lélẹ̀. Oúnjẹ tí yóò bá sí, ó di ògbó. Èmi lágbájá mo lágbájá, mo ti di iyọ̀ lẹ́ni o kí àwọn customer mi kó máa fowó ńlá ńlá bá mi fi ṣe kíni, fi dòwò pọ̀. Wá wá wọn sí shop. Let me show you example how you want to sprinkle it in your shop. Jọ, bá mi ṣe video yẹn jẹ́ kan rí. Ṣé bí mo ṣe ṣe sí shop mi. Ó máa wọn sí premises ẹ̀. Ó lè bú sínú omi gan sórí. Ká sọ pé ìta gbangba sì wá wọn sí ìta. I'm just trying to show you this. Ó lè wọn sí ìta, ó lè bú sí omi kó fi ṣe kíni, kó fi mop. By his grace, tó bá ṣe kíni ìlénì, tó ṣe lọ́la, tó ṣe lọ́túnla. Lágbára Ọlọ́run, wàá rí ìyàtọ̀